Orúkọ mi ni ìyá Orisa, Orisawunmi Oladeji. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ìràgbìjí. Mo sì wá láti ìlú Òṣogbo. Mo sì jẹ́ oyè yèyé ọ̀ṣọ́ OBATALA ní ilé ńlá tá a wà yìí. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé àgbà òrìṣà ni OBATALA. Iṣẹ́ tí Orisawunmi ń ṣe ó pọ̀ jọjọ. Bí ìgbékalẹ̀ ilé ńlá yìí bẹ́ẹ̀ ṣe wà, òun náà ni fún ìwòsàn, ìṣẹ́gun, ìtúsílẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà nínú ìdè. Tí èèyàn bá ń tọrọ ọmọ tó wá pẹ̀lú inú kan, ọkàn kan á rán ọmọ níbí. A ti rí aláàárẹ̀ tí wọ́n gbé débí tó sì gbádùn. Ṣùgbọ́n ìgbọ́ràn ó ṣe kókó ju gbogbo ẹ̀ lọ. Ó tún wá jẹ́ ibi ìkójọpọ̀ gẹ́gẹ́ bí àwọn onígbàgbọ́ ṣe ní ibi tá à ń pè ní orí òkè tí wọ́n máa ń lọ ní ọdọọdún, tó máa ń so gbogbo àwọn onígbàgbọ́ pọ̀, tó ti máa ń fún agbára wọn ṣe, tó sì máa ń tọrọ gbogbo tí wọ́n fẹ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ni ilé ńlá yìí ṣe jẹ́. Ó jẹ́ ilé OBATALA, ilé ńlá àgbáyé. Láti ìlú ní diaspora káàkiri àgbáláyé ní gbogbo àwọn èèyàn wá bí. Ibò nígbà tí ò sí ọdún, gẹ́gẹ́ bí àsìkò tá a máa ń sọ ọdún wa yìí, àwọn èèyàn máa wá bèrè nǹkan tí wọ́n fẹ́ gẹ́gẹ́ bí ọmọ òrìṣà. Àwọn ní ìdí ẹ̀wà ṣe mọ̀ wípé Ifá ló tẹ OBATALA. Ifá ló máa tẹ Olóòṣàlá ní Ifá, ló máa tẹ Ọlọ́ṣun, ló máa sọ fún wípé òrìṣà tó rọ̀ mọ́ ẹ òun ni òrìṣà báyìí báyìí báyìí. Àwọn babaláwo tó bá tẹfá fún yàn tó bá ti jẹ́ ọmọ òrìṣà, láwọn míì tí wọ́n mọ̀ lọ́pọ̀lọpọ̀, àwọn míì á wá bí wọ́n á wá fi ara hàn gẹ́gẹ́ bí ọmọ òrìṣà. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tẹ̀lẹ̀ tó ń rí yìí jẹ́ àwọn tó jẹ́ pé òòṣà ńlá ó rọ̀ mọ́ tó jẹ́ pé alábàáwáyé wọn ni. Ìdí nìyẹn tó pé ọ̀pọ̀lọpọ̀ lè fi ìdí òrìṣà sílẹ̀. Ṣùgbọ́n kókó jù mẹ́ẹ̀ ni wípé àti babaláwo àti oníṣègùn àti onífá, gbogbo wa ni ọmọ òrìṣà. Gbogbo wa lájọ péjọ tájọ ń ṣe ọdún yìí. Ó dé àwọn ọ̀gbẹ̀rì gan péjú wá bá a ṣe. Àkọ́kọ́, àwọn míì wọ́n máa ń mọ inú òrìṣà tí ó jẹ́ alábàáwáyé wọn, ẹlòmíì nínú àlá ló ti máa rí tó máa ń fara hàn wọ́n gan gidi. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn míì tó ṣe máa ń mọ̀ nínú pé kán lọ dẹ́fà sí, kán máa sá fún ọpẹ́ ọmọ òrìṣà ní ẹ̀rí pé ẹlòmíì wá sọ fún pé tó bá mọ̀ pé òun ní àṣeyọrí kan kóun fẹ́ ṣe nílé ayé, àfi kó lọ máa wọ aṣọ funfun. Wọ́n máa ní kó máa ta àwọn aláṣọ funfun lọ́rẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn míì dé ìwà ṣe rí àwọn míì bí àwọn kérúbù, bí àwọn àṣẹlẹ̀, bí àwọn kérúbù yẹn, n tó máa ń yọ ọ̀pọ̀lọpọ̀ wọn Òòṣàlá, òun ló òòṣà tó rọ̀ mọ́ wọn. Òòṣàlá òun ni òòṣà tó jẹ́ alábàáwáyé wọn. Ṣùgbọ́n nítorí pé wọ́n lọ aṣọ funfun, wọ́n lọ sí ìjọ aláṣọ funfun, ó ń jẹ́ kí wọ́n ní ìgbà sílẹ̀ gẹ́gẹ́ bí ẹlòmí ẹ̀mí àlò, ìyanu àṣẹlẹ̀, ẹ̀mí òrìṣà òun ló ń lò wọ́n, ìyanu oríṣiríṣi àdẹ̀ máa ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ṣe mọ̀ nípò ìjọ òòṣà ni ẹlòmí ìdẹ̀ lè tẹ́fá, Ifá máa sọ fún wípé kó lọ mójútó Òòṣàlá o, òòṣà alábàáwáyé ìlélẹ́yìí o, ẹlòmí lè dáfá, ẹlòmí ìdẹ̀ lè rí bí ó ṣe ń rìn nìyẹn. Ṣé mọ̀ pé nínú Ifá títẹ̀ òun ni ẹnìyẹn ti máa mọ̀ wípé òòṣà tó rọ̀ mọ́ mi o nínú Ifá yìí o, Ọ̀ṣun gbúdọ̀ pẹ̀lú Ifá tí mo tẹ̀ yìí, OBATALA mo gbúdọ̀ mú ní òkúnkúndùn o, bí gbogbo nǹkan yẹn bó ṣe lọ nìyẹn. Ó sì jẹ́ òòṣà tí ò fẹ́ dọ̀tí. Ẹni Òòṣàlá tó bá mọ̀ nínú Òòṣàlá kì í parọ́, kì í dọ́kọ, kì í jalè, kò sì gbọdọ̀ parọ́ mọ́ ọmọlàkejì. Gbogbo nǹkan tó gbúdọ̀ máa ṣe, ó gbúdọ̀ máa jẹ́ nǹkan mímọ́ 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 gẹ́gẹ́ bí ọmọ OBATALA. Ayé òde wa máa yẹ ẹni yẹn. Ọmọ OBATALA tó bá ń wọ aṣọ dúdú kì í ṣe ọmọ OBATALA. Tí ọmọ OBATALA bá ń wọ aṣọ dúdú, gbogbo nǹkan ẹ̀ máa mẹ́hẹ. Ó ṣeé ṣe kó máa ní bad luck nínú àwọn nǹkan míì tó bá ṣe. Ó dẹ̀ tún ṣeé ṣe kó máa jẹ́ kí ipa ayé tètè máa ká ẹni yẹn. Tọ́gbẹ́pẹ́ bí àwọn ìyá mi lọ́wọ́ sí irú ẹni yẹn, wọn a tètè máa rírú àwọn bẹ́ẹ̀ yẹn mú. Dọ́bá láwọn mẹ́jẹ lọ ṣe ń tajú níbì kan, irú ẹni yẹn tó ń wọṣọ dúdú, tó ń wọṣọ pàtó lè jẹ́ Olóòṣàlá tó bá ń ṣe nǹkan yẹn, òun ò ní rọ́nà àbáyọ. Èmi ti ní babaláwo tó dúdú pè mí nípa ọgbọ́n òun fẹ́ dá sí. Ifá tó ń jẹ́ babaláwo tó bọ́fà gidi ni. Ifá sọ wípé tó òun bá máa wọ white, ó fẹ́ lọ sí skul padà, tó bá ti jẹ́ kò ní mu, gbogbo tó dáwọ́lé kò ní ṣe. Wọ́n wá sọ fún wípé Ifá wá sọ fún tọ́wádà fún àkókò máa wọ white ló fún máa láṣeyọrí. Ìgbà tí babaláwo yìí bẹ̀rẹ̀ sí ní ìwọ aṣọ funfun, Ifá àtẹnìyẹn mílíọ̀nù àdínísì, gbogbo ọ̀kan ẹ̀ wá dá orí skul wọ̀, ó dẹ̀ ń gòkè sí torí pé ó rọ̀ mọ́ Òòṣàlá.
èmi mọ́ra mi o, èmi ni Orisawunmi Abọ́lájí Ẹgbẹ́kẹ̀mí Àpínkẹ́ ọmọ Àràgbìjí olókè méjì tabotabo lórí àgbà. Èmi náà ni ọmọ Ìjẹ̀ṣà oríbi ìṣáná ilé lọmọ ẹrú ọwá ti múná doko bá a ṣe kìwá lágbolé wa nìyẹn. Ọmọ ilé arówó pọkọ́, ọmọ ọba làwa ṣe ọmọ Lábòmí ní ìlú Ìrágbìjí tí mo ń gbé ní ìlú Òṣogbo. Olórìṣà ni mí tọkàntọkàn tinú tẹ̀yìn tòde mi. Olórìṣà ni mí tí ò lábùlà láti ìsìn lọ, láti tẹ ìtàtẹ̀yìnwá àti títí láyé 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 òrìṣà.